tẹ́ ẹ bá gbàgbé ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí kó tiẹ̀ tó di pé wọ́n dájọ́ Nnamdi Kanu lọ̀rọ̀ kan ti ń tàn lórí ìtàkùn ayélujára bí àhesọ ọ̀rọ̀ ṣùgbọ́n létà ni mo wá rí i pé àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ yẹn dòótọ́ lórí ìtàkùn ayélujára. Kí lọ̀rọ̀ náà? Wọ́n ní Sunday Igboho Nnamdi Kanu tẹ́ bá wò ọjọ́ ti pẹ́ tá a ti máa ń kọ̀m̀pí àwọn méjèèjì gẹ́gẹ́ bí ajìjàǹgbara ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ẹni tó fẹ́ orílẹ̀-èdè míì kó jẹ jáde nù orílẹ̀-èdè Nàìjíríà. Nnamdi Kanu àtẹ̀wọ̀n ìyá Ìgbò wọ́n fẹ́ kí orílẹ̀-èdè Biafra ilẹ̀ olómìnira Biafra kó yọ kúrò lára Nàìjíríà lágá. Olóyè Sunday Igboho àti àwa kan a fẹ́ kí Oòduà nation kó yọ kúrò láàrin orílẹ̀-èdè Nàìjíríà. Àìṣe dáadáa ara ayé ní mọ̀ ní rán ní sáré ọ̀run ní mọ̀ ní rán ti ará ọ̀run gbà mí. Tó bá jẹ́ pé àwọn tí wọ́n ń ṣèjọba lórí wa wọ́n bá ṣe dáadáa wọ́n bá fìfẹ́ aráàlú sọ́kàn kò sẹ́ni tí yóò sọ pé ká pínyà bí bá ti pa àwọn èèyàn kan fẹ́ràn jẹ kó wọ́n ń pàgbẹ̀ sáàlà fipá bá àwọn obìnrin lò pọ̀ lójú táyé àwọn kan kó bọ́n wọ àwọn ìlú kan láti sọ̀lú dahoro sọlé ọlá dahoro. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló bí secession wá ló bí jáde pé táyé fẹ́ kú ò Kẹ́hìndé fẹ́ kú ò nínú ìlú yìí ẹja ajá afẹ́ kúrò nínú ìlú yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Having said that ńgbà tó dé gbèdéke kan ọ̀rọ̀ ti bígì ó ti bá dùbí ọwọ́ tí Nnamdi Kanu bẹ̀rẹ̀ sí gbé ń tiẹ̀ ó yàtọ̀ sí ti Sunday olóyè Sunday Igboho. Now n tó wá gbé mi wá gangan ò ní àwọn èèyàn tó sọ pé ńgbà tọ́rọ̀ wá dà tó dé pé gọ́ọ̀mẹ̀ntì gbìyànjú láti negotiate pẹ̀lú àwọn méjèèjì. Tẹ́ bá gbàgbé ní July 1st 2021 àwọn DSS wọlé olóyè Sunday Adéyẹmọ Igboho ní sókà ńbàdàn wọ́n bá lé jẹ́ wọ́n bọ̀nà jẹ́ wọ́n fọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ orí ló kó ọmọ Adéyẹmọ yọ. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ń gba tọrọ kúregbé láyé sọ̀rọ̀ yìí bá máa ń tàn káàkiri pé wọ́n fáwọn méjèèjì lówó Ìgbòho ló gbowó ẹnìkejì ọ̀gbà ń tiẹ̀ wọ́n ní Nnamdi Kanu ọgbà èèlò wọn ni wọ́n fún Sunday Igboho wọ́n ní wọ́n fún ní 50 billion naira wọ́n sọ pé 50 million naira o mo á ò gbé 50 billion naira tàwa lẹni náà tí owó yún lára tí ó fi tírílíọ̀nù kan náírà àbí bíi 100 billion naira tí ó fi bẹ̀yàn méjì péré nínú ìlú tá a ti ní more than 200 million people àwọn ìjọba ẹ̀ mọ̀ ń waste owó so ipa àwo wà láwọn méjèèjì ń kó tí wọ́n fi dìsáàfù 50 billion naira táwa tó kù fi dìsáàfù ẹ̀. Òye tó yé mi ni wípé kò sí gọ́ọ̀mẹ̀ntì náà tó lè waste irú owó bẹ́ẹ̀ kò sí gọ́ọ̀mẹ̀ntì náà tí ó negotiate bẹ́ẹ̀ kò dẹ̀ sí reason tán fẹ́ fi negotiate bẹ́ẹ̀ pẹ̀lẹ́ nìkankan. So èmi náà kà sí àhesọ ọ̀rọ̀ jàre pé nonsense làwọn tó ń post ẹ̀ náà ń post ṣùgbọ́n ṣe gbàgbé pé bí rọ́bà ti ń pọ̀ jù ìmọ̀ ń fẹ́ jò òótọ́ àwọn èèyàn kan believe nínú ẹ̀ lóòótọ́ ọ̀rọ̀ yẹn tó wá rú jáde lẹ́yìn ìgbà tán sentence Nnamdi Kanu wọ́n wá sọ pé ṣó tán báyìí nísìnyí Sunday Igboho wọ́n fún 50 billion naira ó panu mọ́ wọ́n fún náà wọ́n fi ná 50 billion naira lọ Nnamdi Kanu ó lóun ọ̀fẹ́ wọ́n ní wọ́n fún ní epo rọ̀bì ó lóun ọ̀fẹ́ wọ́n promise ẹ̀ ní nǹkan míì ó lóun ọ̀fẹ́ torí pé òun jà fáwọn èèyàn tiẹ̀ Igboho ọ̀jà fáwọn èèyàn tiẹ̀ mọ́ Igboho ti rówó Igboho ti sálọ. wọ́n á wò pé Sunday Igboho wà lé ní 50 billion naira lọ́wọ́ kò sí nínú wa tí wọ́n máa fún 50 billion naira tí ó tún agitate fún nǹkan kan ẹ̀já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa kò sí ẹni náà láyé bí ti wù kọ́ mọ́ no matter how much you love your people wọ́n fún 50 billion naira kì í ṣe million wọ́n fún yàn 50 million naira gan ohun tó wọ́n panu mọ́ lágbára Ọlọ́run ẹ fẹ́ mi 25 billion naira mi ní sọ kankan sọ pé kí n lẹ plaster mẹ́nu mi ń lẹ̀ mọ́ kì í ṣe pé bóyá èèyàn torí owó gbàgbé ẹ̀jẹ̀ tàbí èèyàn torí owó gbàgbé cost tó gbé dání àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ wípé aráyé go bu ọbọ̀ bá gbà á
pé sọ ọfẹ́ kìsì ọ̀sẹ̀ràn rẹ kú ni ìjọba ó sì wá fowó lọ̀ tó sọ̀pọ̀ ọgbà bí ìjọba bá fún ọ lówó àjẹmọ́nú ni torí tí wọ́n ní kó o fílẹ̀ bọ́n bá fi tìpátì kúkú mọ́ ọ padà fílẹ̀ náà ni ọ̀ lágbára láti fèsì ìjọba sọ fún ọjọ́ jẹ̀tẹ́ pé ọyá máa agitate fún kinní mọ́ o ń agitate ẹ̀ tán bá sì mú ọ kóló tán bá sọ ọ́ sínú kólókòló lọ́mọ wò ń bẹ́ẹ̀ tolú ààrẹ tanu so àti ha àti bí ọ̀rọ̀ yẹn kì í sòdodo la bá bẹ̀rẹ̀ sí ní fimú fẹ́lẹ̀ pé ta ló wà lè sanró sọrú ẹ̀ sọ̀rọ̀ ìyàwó lọ́wọ́ mẹ́gbàá tán fún lóye Sunday Igboho ní owó èmi tiẹ̀ ní wọ́n challenge ó ń tọ̀ ń pé ṣé káàṣì ni àbí transfer àbí wọ́n fi rán èèyàn tó bá jẹ́ káàṣì ta ló gbé lọ ń bo wọ́n ti gbé pàdé ẹ̀ tó bá jẹ́ transfer ni ta ló transfer ẹ̀ sínú àkáǹtì wo tó bá jẹ́ wọ́n fi rán èèyàn ta ni wọ́n fi rán ọ̀nà wọ́n gbà fi rán ṣé sẹ́ẹ̀kì ni àbí káàṣì ni wọ́n fi rán tọ̀ ọ̀hún. So later la wá discover wípé ọ̀rẹ́ wa ẹnu ń já wáyà àbí àbúrò wa ẹnu ń já wáyà Ọlálọ́mí Portable baby ni ó ń sọ rádaràda o lọ́jọ́ ń kó fídíò wá o fídíò tí mo kó wá ẹnu Portable náà lẹ́ ti gbọ́ o ṣùgbọ́n mo ní àwọn àpilẹ̀kọ kan ń bì í tí wọ́n kà lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho yẹn kó àwọn èèyàn kan ń kọ̀ǹpìà àwọn méjèèjì papọ̀ èmi ti sọ jáde wípé wọn ò bára wọn mọ́ eléyìí ọ̀rọ̀ àgbẹ̀ pé Reno lọ́kọ́ Reno Ọmọkiri ó ní it is rather faquous ẹ mọ̀ pé lè bó lòun ìmí ṣe grammarian o and ingenious to compare Nnamdi Kanu to Sunday Adeyemo aka Igboho and insist that if Igboho is not also prosecuted for treasonous act then prosecuting Kanu is a case of double standards because láti ìgbà tán ti sentence Nnamdi Kanu láwọn èèyàn kan ti ń sọ wípé wọ́n gbọ́dọ̀ sentence Igboho náà ni pé àjẹpọmọjẹ ní kéégún ọlọ́dẹ́rùbá eégún débi ọ̀pàjẹ́ ẹsẹ̀ wa lè làjẹ́ dátégún ọ̀dá bí nǹkan kan náà làwọn méjèèjì jọ ń jà fún nǹkan kan náà lẹ́jọ́ mú wọn fún gbogbo wa bá yarí pé rárá kò rí bẹ́ẹ̀ o nǹkan kan náà kọ́ wọ́n jọ ń jà fún ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dẹ̀ sì jọ ń gbà á jà á àti sọ countless time ń gbé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò incite violence anywhere bí káwọn kan máa bára wọn jà tàbí kẹ́ lọ́ọ́ dà lóró mi kankan kọ̀ wáyé rí bákan náà ni ò sí síta tó mú nílé South West olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fèsì àwọn èèyàn tiẹ̀ pé torí pé lè ò ṣe dáadáa ẹja mi ò kú ètò ọ̀hún ò ṣe dáadáa ẹja pàdánù gbogbo eléyìí ò wáyé gbogbo eléyìí ò ní Kanu ṣe tó àkọọ́lẹ̀ dẹ̀wà tí ẹ̀rí máa jẹ́ mi ìṣó dẹ̀wà ìyẹn túmọ̀ sí pé wọ́n yàtọ̀ síra wọn. wá ní the basic difference between Sunday Igboho and Nnamdi Kanu is that Igboho never asked his followers to kill soldiers or police officers or any military or paramilitary officer or civilian working for the Nigerian state. His advocacy and actions were solely focused on self-defense, while his vigilante actions were targeted against killer herders and those in his community who harbored them. He was also known for peacefully agitating for an independent Oodua Republic. He did not set up a militia force to fight the Nigerian state and attempt to militarily advance his desires to see an independent country for his kith and kin. Rather, did he incite his followers to destroy public property and other infrastructure representing the Nigerian state, such as courts, police stations, bus terminals, and private businesses of individuals suspected of having pro-Nigeria tendencies. Finally, he did not travel to foreign countries publicly soliciting funds to buy weapons to use against the Nigerian state. However, perhaps I am wrong and you have evidence that he is guilty of any of the treasonable acts listed above. In that case, rather than your usual insults, can you please kindly itemize those proofs here? Failing to do that and engaging in your pastime of insult will be taken as evidence that you have no such proof. Reno Ọmọkiri. Okay, another one eléyìí ni one. Igboho's actions were primarily aimed láti debunk
pé bákan náà làwọn méjèèjì sọ ìṣèjọrí aim at resisting the invasion of Yoruba land by violent groups, particularly the killer herders, S-men in Oyo North. This was in response to incidents such as the killing of Pafashorat's daughter, the attack on Catholic church worshippers in Ondo, and several other tragic murders. As a result of his stance, the killer S-men had no option but to flee and relocate. But that's a 2. He advocated secession because our people felt helpless in the face of insecurity and due to the perceived insensitivity and body language of Buhari-led federal government. 3. He never ordered the maiming or buying of any Yoruba person for not supporting his cause, nor were security agents attacked under his directives. 4. Igboho did not disrupt business activities in Yoruba land. Fact in here. 5. No sit-at-home order was ever declared in the region. 6. Students were never prevented from attending schools or writing national examination. 7. No cases of arson were recorded during his movement. These are among the reasons eminent Yoruba elders, including former President Olusegun Obasanjo, Professor Wole Soyinka, and others, visited him while he was detained in the Benin Republic. He was also protected by the Yoruba president of the Benin Republic at the time, despite pressure from the Buhari administration, which allegedly sought to eliminate him. Okay, then this is another one. Tí wọ́n kà tàbí kí n kọ́kọ́ lo fídíò yìí tí wọ́n bá padà dé kí n wá ka eré tí mo fẹ́ kà. Ẹnu ń já wáyà ọ̀rẹ́ mi Portable ẹja gbọ́rọ̀ lẹ́nu Ọmọlálọ́mí. Ọmọlálọ́mí àgérìgè jẹ́ ń kọrin mi Portable wẹ̀rù ló mọ̀ tàkùsákù èso lè kọ́lé tì Jésù ṣàṣù gbòkótùá kóńgó owó lọ tí ò ní ẹ̀rí àrídájú kó tó mọ̀ jambulẹ̀ ẹnu. Now ẹjá wà wò báyìí kí n tiẹ̀ tó ka àpilẹ̀kọ tí ń bẹ lọ́wọ́ mi àti mójú ajé kò ní sọ. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fúnra lára ẹ̀ ti sọ̀rọ̀. ń bọ̀ ká tó gbọ́ nǹkan tó Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ ẹ jẹ́ kí n ka ntí tó tún wà lọ́wọ́ mi. Once upon a time in Nigeria, two powerful voices rose from two mighty regions, the southwest and the southeast. Each voice carried fire, passion, and the dream of liberating their people. That was when they started. Yes, ìgbà tí Nnamdi Kanu bẹ̀rẹ̀ bó ṣe rí nu, ìgbà tó Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho bẹ̀rẹ̀ bó ṣe rí nu. In the southwest stood Sunday Igboho, a man who believed the Yoruba nation must stand on its own. In the southeast stood Nnamdi Kanu, the loud voice behind the indigenous people of Biafra, popularly called IPOB. Though they came from different regions, they shared the same idea to free their people, but they also shared the same weakness. They lacked the deep maturity, wisdom, and strategy required to pursue such a sensitive dream. And that is 100% reality. They both have weaknesses. Torí pé party tí wọ́n gbà kò jẹ́ káwọn dream yóò wà achievable, and that was the reason why some of us get back. Ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí díẹ̀ nínú wa ó drop kúrò because sàn ti ń yẹ ìgbà tá a rí pé kíní ti ń yẹ kó lójú ọ̀nà bíi tá a fi sí tó lè mú achieve nǹkan tá a fẹ́ achieve peacefully, but tó máa jẹ́ long time project tí ò ń ṣe quicker one bíi pé ká mọ̀ sọ pé Yorùbá nation now, it has to be now or never. Ní tó ṣàkóbá nìyẹn o, ní tí ẹsẹ̀ wọn fi ṣe lójú ọ̀nà yẹn nìyẹn. Pursue sensitive dream àwọn méjèèjì ò ní wọ́n lack maturity, wisdom and strategy 100%. Nnamdi Kanu believe pé tipátìkúkú agídí ni táwọn bá frustrate government. You can never frustrate government from your region. Wọ́n jẹ́ pé àwọn region tó ló ń jà fún náà ló fún ni wọ́n wà ní sit-at-home, l'economy wọ́n paralyze. Àwọn tó ló ń jà fún náà ló sọ pé àwọn tí ń ṣiṣẹ́ pẹ̀lú federal government kẹ́ ẹ máa pa wọ́n ni. Àwọn ọmọ iléèwé tí yóò gbọ́dọ̀ lọ school lọ́jọ́ Monday.
àwọn ọmọ iléèwé tí yín ò lè ṣe exam, wọn lè ṣe national exam àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ẹ bá ń ṣe sọ́jà yíyanké, ẹ ń sọ ọlọ́pàá yíyanké, ẹni paramilitary tó bá ti wọ uniform yíyanké. gbogbo àwọn bíi tí wọ́n ti lack maturity, tí wọ́n lack wisdom, tí wọ́n lack strategy nìyẹn. So not school education, but the education of vision, diplomacy and leadership. ọgbọ́n ìwé ọ̀tọ̀, ọgbọ́n inú ọ̀tọ̀. Instead of building bridges, they use threats. Instead of dialogue, they embrace confrontation. Instead of seeking peace, their words and actions stirred anger, division and fear. Because láwọn àkókò kan, àwọn tí wọ́n pera wọn ní Yorùbá Nation Voices tàbí Yorùbá Nation Media, they started attacking àwọn ọba wa. bí o ní bó ṣe rí fáwọn ọba lélẹ́yìí, wọ́n á máa sọ̀rọ̀ sí wọn anyhow. olórí burúkú kan tiẹ̀ sọ ń jọ́ náà pé orí bàbá òun tí kì í sórí Aláké Ẹ̀gbá pé àwọn ò gbé sínú gbani ìgbàdógójì èrò wájà. wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ jargons nígbà yẹn. gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ó ń ru ìbínú àwọn èèyàn kan sókè, because kò sọ́mọ Ẹ̀gbá tí ó gbọ́rú ẹ̀ tínú ẹ̀ ó dùn tí ó sọ̀rọ̀ gidi. tá a bá rí ọba eléyìí ẹ̀yìn láti yìnbọn fún àwọn olóṣèlú eléyìí, nǹkan báyìí láṣẹ fún gbogbo àwọn nǹkan yẹn instigate anger ni. So instead ká máa wá ọ̀rẹ́kọ̀rẹ́, ọ̀tá la wá ń wá kọ́ta, ńbẹ̀ láti máa wọn ọ̀dàlẹ̀ káàkiri. ẹni tí yóò ṣe nǹkan kan á pè lọ́dàlẹ̀ ìgbàdógójì. ẹni tó bá ti dé ẹ má ṣe léyìí á àtàkì ẹ, ẹni bá ní kẹ́ ẹ take it easy ẹ kọlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. báwọn yẹn ṣe ń gbà yẹn nìyẹn. But the two regions reacted differently. Yes, region méjèèjì ló react differently. In the southwest, the Yoruba people, from elders to youth, watching Igboho closely, many of them quickly realized that the party was pushing would bring more destruction than liberation. Very, very correct. Igboho dẹ̀kọ́ àwọn tí ń tẹ̀lé lẹ́yìn ni. ọ̀nà tí kìíní ń gbà lọ ẹ̀ nísìnyí yóò bà gbogbo nǹkan jẹ́ o. So ìkọ̀ọ̀kan láàrin wa bẹ̀rẹ̀ sí ní drop, a bẹ̀rẹ̀ sí ní kó mbẹ́, a bẹ̀rẹ̀ sí ní drop interest wa. wọ́n mọ̀ dàbí ẹni pé àwa la ràn wàhálà lọ́wọ́. So watch Igboho closely. Many of them quickly realized that the party was pushing would bring more destruction than liberation. About 80% rejected his approach. 100%. They loved their land too much to follow a road that led to the bloodshed. Ǹjẹ́ ó fa wàhálà, tí ó fa pànìyàn, tí ó fa àtàjẹ̀sílẹ̀ nǹkankan, tí ó fa dàrúdàpọ̀, ọmọ Yorùbá ò fẹ́. We always want peace. We want harmony. We want easy life. We want to enjoy our life. We've worked very so hard. So we want to enjoy peace of mind. Nílẹ̀ káàárọ̀ òjìrè ń tiwa. So gbogbo tó bá mú wàhálà dání àyàgò fún. So their refusal weakened the movement. Of course. Gbogbo wa ṣe ń jáde, tá a ṣe ń kọminú, tá a ṣe ń kọ akọ, tá a ṣe ń sọ àtó kọ sí wa, kọ ẹ̀yìn sí nǹkan yẹn, kò jẹ́ kí movement yẹn ó lágbára mọ́. Ó fa àwọn èèyàn péréte síbẹ̀, àwọn èèyàn tó péréte tó wá kù bẹ́ẹ̀, àṣírí bẹ̀rẹ̀ sí ní tú, oríṣiríṣi nǹkan bẹ̀rẹ̀ sí àtàkì ara wọn. Lágbájá gbowó, tàmẹ̀dún gbowó, làkàṣègbè gbowó, àwọn kan fowó ṣe báyìí, àwọn kan ò fowó ṣe báyìí, oríṣiríṣi accusation wá bẹ̀rẹ̀ sí ní jẹ jáde. So débi pé structure yẹn ti crack, kò ní túmọ̀ mọ́. Àwa kan ti mọ̀ wípé kíní máa wó kó tó dijọ́ tó wó rárá. Ẹ̀tàn pọ̀ ńbẹ̀ náà o, propaganda pọ̀ ńbẹ̀. Ká mọ̀ pé December kan lágbàjọba, December kan ní Yorùbá Nation ó jẹ jáde, all those things. Nígbà tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa ti rí bẹ́ẹ̀ yẹn, I withdraw. Kò jẹ́ kí kíní yẹn ó lágbára mọ́. Then, so their refusal weakened the movement. The fire gradually went cold. Gbàtàn ti àtàkì ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kò sí ọ̀rọ̀ rálì mọ́, kò sẹ́ni tí ó ṣe rálì mọ́. Wọ́n arrest wọn ní Kútọ́nù, wọ́n fi sí ọgbà ẹ̀wọ̀n fódìdí ọdún kan. So gbogbo yẹn ti paralyze movement already. Kò sẹ́ni kankan. Wèrè kan gbà náà tán pè ní Bánkọ́lé,
ó wà lọ́gbà ẹ̀wọ̀n ní Kútọ́nù títí di ìsìn àfi tó bá ẹ̀sẹ̀ yọ kó ń bẹ̀ tán ni igbákejì Sunday Igboho rí o ẹni tí ó ṣe ju gbẹ́nsẹ́ ẹni tí ó ṣe bí Sunday Igboho lélẹ́yìí ló dé ẹni tí ó wà gbà wọ́n lẹ̀ ló dé yìí o bó ṣe dé náà mo wà nú àwọn náà tó jáde pé ọkùnrin yìí ẹlẹ́tàn lọ́jọ́ propaganda lọ́jọ́ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣépè fún mi kí ni mo ń sa Awikoko yìí gan owú sá ti pọ̀ jù ọ lọ ọmọ tí máa ń jowú jù n tó lè ṣe lẹ́ni ṣe kí ló dé tó bá lè support ẹ o ṣe máa ń wòran òun náà jáde ó sọ̀rọ̀ sí mi lẹ́yìn ẹ̀ la gbọ́ pé owó ńláńlá ló kó jẹ àwọn èèyàn tó sọ pé wọ́n bá ara lé wọ́n bá ṣe kinní kan yóò ya fọ́tò yóò ṣe fídíò lé àwọn kan tán sọ ẹnìkan láyé Amẹ́ríkà àbí Canada tán láwọn fẹ́ dáko lọ rìkọ́ọ̀dù oko olóko ó láwọn ti olóko ọ̀pẹ ní o tó ń bá wọn rà ó gbowó rọ̀gùrọ̀gù lọ wọn àwọn èèyàn náà ni wọ́n arrest ẹ̀ ó promise ẹnìkan pé òun ó bá wọn ṣe visa Canada wọ́n ṣe visa fake fún wọn ọ̀pẹ̀lọpẹ̀ ń tọ́ immigration tó fẹ́ràn wọn ní airport lọ sọ fún wọn pé ǹdẹ́ gbé dání eléyìí ṣe visa ò pàǹdà ni o ẹ tètè mọ́ parasíkìtì bíi tẹ́ ti wá o àtọkọ àtìyàwó yẹn ayé wọn fẹ́ ta pẹ̀lú Bankole ńgbà náà so n tí mo gbìyànjú àti sọ ni wípé torí pé ìran Yorùbá mọ ibi tí wọ́n lọ mọ tán fẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ pọ̀ láàrin àwọn baba ńlá baba àwọn àgbà wa àwọn yẹn tètè kọ́ṣàn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bó tiẹ̀ jẹ́ pàwọ́ tá a kéré la kọ́ ń sọ fún wọn ò gbàgbọ́ pòfẹ́sọ̀ kan ń bẹ láàrin wọn gbà náà tá a sọ pé wọ́n ń sọ̀rọ̀ bí èwe àgbàlagbà ni àwọn ló yẹ ká máa padà wá bá ọ̀tọ̀ ní tá expect lọ́dọ̀ wọn ọ̀tọ̀ ní tí wọ́n fún wa ǹjẹ́ ẹgbọ́n lẹ́nu wọn mọ́ ǹjẹ́ ẹgbọ́n nǹkan kan lẹ́dọ̀ wọn mọ́ títí dòní. gbogbo ẹ̀ ṣá the fire gradually went cold òótọ́ ni and Igboho's agitation faded into the background títí dàárọ̀ yìí tẹ́ bá gbọ́ téèyàn kan bá sọ̀rọ̀ Yorùbá nation ní ìsinyìí ó lè ní ó fẹ́ fi kówó jẹ ni ibi ń pa ni so because as soon as tí Tinubu ti dórí àlééfà àti gbàgbé agitation kò sí agitation kankan mọ́ níbi tọ́mọ yìí ti ń ṣe president èmi Àkàndá ọ̀rọ̀ Awikoko jáde ńgbà náà pé kò sẹ́ni tó fẹ́ follow agitation kankan náà kí lè fẹ́ sọ pé wọ́n ṣe fún wọ́n yàn ń jẹ àbí ọmọ yìí ń ṣe president wọ́n yàn ń jẹ ọmọ yìí ni inspector general police wọ́n dẹ̀ yàn ń jẹ ọmọ yìí ni ilé wọ́n sì yàn ń jẹ ọmọ yìí ni tọ̀ wọ́n sì yàn ń jẹ In the southeast, the opposite happened. Nnamdi Kanu was hailed as a savior with about 90% support. He gained wings, confidence, and a sense that he could do no wrong. Even when his species provoked violence, even when young people were dying, even when the region was burning, many still praised him. Ṣé mọ̀ wípé tẹ́fọ́n bá ń kùn ẹ mọ̀ pé ńgbà tá a wà kékeré a máa ń sọ pé ẹ̀fọn máa ń sọ̀rọ̀ ó pé kílẹ̀ ẹ̀fọn máa ń sọ wọ́n á sùn yọmọkùn létí wa àárọ̀ máa tágẹ̀tì ẹ̀ ó pé kí ni wọ́n máa sọ ìdí ẹ̀sùn ràn ìyẹn tí ó bá daṣọ búra láàrin wa ìdí ẹ̀sùn ràn tó bá ti bu ọjẹ nídìí kí ó kọ́kọ́ jẹmẹ lábàrá pa tó bá bu ọjẹ lápá ó kọ́kọ́ jẹmẹ lábàrá ṣùgbọ́n tó bá ti daṣọ búra láàrin wa tó wá jẹ́ orí nìkan ló kù ń bẹ̀ tó bá ti sọ pé ìdí ẹ̀sùn ràn àtàrí ẹ̀ ló ṣòro àrọ́ ọmọ kan ni yọkàn mọ́ kun bíi tí ẹ̀ nígbà tí ó bá ti rí nǹkan kan jẹ ṣùgbọ́n táyé tẹ̀yìn wá jẹ́ pa ẹ̀fọn tó bá gbọ́n yóò ti rìn mẹ́ẹ̀lì ntí ó bá gbọ́n yóò sì báwọn èèyàn ń pàtẹ́wọ́ fóònù ntí wọ́n fi kó bá Nnamdi Kanu nù. So many still praised him, few could boldly criticize him. Ìwọ̀nba péréte ló lè sọ pé ntí Nnamdi Kanu ń ṣe ikọ̀ ọmọ dáa. Some who tried were threatened or silenced. Ìwọ̀nba àwọn tó sọ̀rọ̀ tán bá ti dúnkokò mọ́ wọn pé tó o bá tó ń dún pẹ́m tí ẹ fẹ́ ta wọ́n pa ẹlòmíì lẹ́nu mọ́ wọn lè sọ kankan mọ́. And as the support grew, so did the chaos. Innocent lives were lost, businesses were destroyed, communities became battlefields. The region suffered, yet Kanu was still worshipped like a messiah. Àwọn kan tó ń pè messiah. In the end, reality came like a heavy wind. The same fire that was celebrated eventually burned the region.
iná ti ń jó táwọn yẹn ń pariwo ìsáyà ni o ní ọgbà wa kalẹ̀ o iná ọ̀hún jó gbogbo south east run. The same words that drew applause destroy unity and peace. ọ̀rọ̀ tí Nnamdi Kanu ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn yẹn fi ń pàtẹ́wọ́ fún ọ̀rọ̀ ń wá di tí wá ń fàjà tó wá pín ìlú sí méjì táwọn kan wá ń sọ pé àbí ṣe ń ṣe lọ́dà táwọn kan ń sọ pé bí ṣe ń ṣe ọ̀dà o táwọn kan fẹ́ràn ẹ̀ táwọn kan kórìíra ẹ̀ ó pín ìlú sí méjì ó domi àlàáfíà ìlú rú. And finally the law caught up with Nnamdi Kanu. He now faces the consequences of choices made without wisdom. Because ìgbà tó wà lókè òkun tí ń pariwo gbá tí ń pariwo àwo ìlú àmbèhò kò mọ̀ pé bí ó ṣe rí leléyìí ó believe pé àti kò jẹ́ bolo ṣàkóso bàbá ẹni tí ó bọ̀ ó believe pé ẹni tá a rí làmọ́ lójú kò sẹ́ni tí ó wà mọ́ níbi tó ń wà but lo and behold ẹ̀kọ́ ńlá pọ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí. Moral lesson 1. A loud voice is not the same as a wise leader. Passion without wisdom leads people into danger. Reality ni o. Kéèyàn ó ní nǹkan lọ́kàn pé àbí ó dáa ká ṣe kan léyìí o kéèyàn mọ́ wàá fọgbọ́n ṣe ó lè ti àwọn èèyàn sínú ewu o. Ó ti fẹ́ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá káwa kan tó bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ wọn pé báyìí kọ́ náà ṣe ń ṣe báyìí kọ́ náà ṣe ń ṣe. 2. A community that cannot question its leaders is preparing its own downfall. Nítorí tó dìjà èmi àti wọn ń gbà náà nù tí gbogbo wọn fi jáde because I can question my leader. Inú gbólẹ̀ mú wa lọ o. Àkàtí gbogbo ó fi máa tẹ̀lé ń gọ̀ lúgọ̀ èmi ò lọ o. Mo dẹ̀yẹ sẹ́gbẹ́ kan and people started calling me betrayer. Ọ̀dàlẹ̀ ni. Ọ̀dàlẹ̀ ni àbẹ́ntọ́ gbọ́n láàrin àbẹ́ntọ́ wo sàkún àbẹ́ntọ́ lójú wòye àbẹ́ntọ́ farabalẹ̀ àbẹ́ntọ́ mọ bíi tí igi ó wò sí. At the end of the day ńkọ́ gbogbo ẹ̀yin tẹ́ pè mí lọ́dàlẹ̀ ń jẹ́rìí nǹkan kan sọ. 3. Blind loyalty is dangerous. Kéèyàn kàn mọ tẹ̀lé yẹn gọ̀lúgọ̀ kó jẹ́ pé àwọn ẹrú kan la sọ́dà bójókun àjọ ń lọ ní bójọ́sà àjọ ń lọ ní rọ́ o bó bá ti jókun tí ìbá ti sòkun rè mí ó padà sẹ́yìn bó bá ti jọ́sà àtẹ̀yìn ó tì mí wọnú búlá ìmọ̀ wẹ́wẹ́ ni máa padà sẹ́yìn. So that is what they are saying. Blind loyalty is dangerous. It can destroy a whole region if care is not taken. 4. True liberation never comes from violence, arrogance or hatred. Violence Nnamdi Kanu gbé wá ìgbéraga pọ̀ ó nígbàgbọ́ pé kò sí nǹkan tó ń wọlé ṣe then ìkórìíra ń bẹ lọ́kàn ẹ̀ sí ẹ̀yà míì ó kórìíra Fúlàní ó kórìíra Yorùbá màá mú proof wá fún ọ gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo pé nǹkan ṣe fún Nnamdi Kanu ọ̀dà ó kù díẹ̀ káàtó I will bring out the proof. So 5. Every movement needs strategy, patience and dialogue, not emotional decisions. Àwọn èèyàn ń take decisions emotionally bó ṣe rí lára wọn ni Mr. Awikoko bẹ́ẹ̀ bá tiẹ̀ lè support wọn ẹ má fẹnu bà wọ́n jẹ́ náà o gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ yín ó lè bomi tútù sí wọn lọ́kàn ńgbà tá à ń sọ reality fún wọn tá à ń pè wọ́n ṣàkíyèsí pé ká má bọ́ sínú kòtò àwọn èèyàn kó dẹ̀ tún pè é lẹ́yìn wọ́n sọ pé ẹ fi wọ́n lẹ̀ ẹlòmíì ó tún gbé pẹ̀lú wàhálà gan kí ló dé gan kí ló ṣẹlẹ̀ gan kí ló kàn yín bẹ́ẹ̀ tẹ́ ẹ bá lè support wọn ẹ̀ dẹ̀ fi wọ́n lẹ̀ Okay, 6. When people refuse to learn from history, history will teach them painfully. Ẹ̀yà Igbo, Nnamdi Kanu, wọ́n refuse to learn from history because bọ́mọ̀ bátàn yóò bá rọ́bá 1967 ò tí ì jìnnà púpọ̀ jù láti wo nǹkan tó jukú bẹ̀rẹ̀ ibi tó yọrí sí níbo lójúkú gbedé ńgbà náà ṣe bójúkú tiẹ̀ sí lágbára ológun gẹ́gẹ́ bí ológun kò tí ì bọ́ sí ológun lẹ̀ tó fi declare nation tiẹ̀ ó sì láwọn sọ́jà lábẹ́ tọ́jọ́ ọmọ Ìgbò àwọn yẹn lọ́wọ́ kọ́ support ẹ̀ nǹkan ìjà ogun sì wà lọ́dọ̀ wọn wọ́n rí léyìn ò lò. So when people refuse to learn from history, history will teach them painfully. 7. A leader should unite, not divide, build, not destroy. Nnamdi Kanu kò gbìyànjú láti unite ó divide àwọn èèyàn ni.
tẹ́ bá rò lóṣèlú eléyìí ń tẹ́ṣe fún leléyìí tẹ́ bá rí eléyìí ń tẹ́ṣe fún leléyìí ìyapa ló ń bá àwọn èèyàn kàkà kó build ó destroy ni o ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nípa ya ṣe léṣe síta tó ìgbàdógójì rò wájà ẹ lọ jó ń bí ẹ lọ jó bí ọ̀pọ̀lọpọ̀ business ọ̀pọ̀lọpọ̀ property ló destroy so Àkàndá ọ̀rọ̀ Awikoko ẹ jẹ́ kí n mú fídíò kejì wá níbi tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ti sọ fún Portable pé wọn ò gbowó kankan lọ́wọ́ ẹnì kankan o and àwọn tí wọ́n dẹ̀ ń dalẹ̀ Yorùbá láàmú tí ìbá ṣe pé ìjọba tó kò ní papámọ́ra ọgbọ́n wà o tá a lè lò láti gbára wa kúrò lọ́wọ́ wọn ẹnu oníkan láti gbọ́ pọn ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta ìjágbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. òun ò gba 50 billion kankan o kò sẹ́ni tí 50 billion ó dọ́wọ́ ẹ̀ tí gbèsè ayé ò ní yí padà kò sẹ́ni tí ó gba 50 billion táwọn èèyàn kan ò ní béèrè pé táwọn náà dà rárá o wọn èyí dá jẹran gbẹ́ téèyàn mẹ́jọ bá pa kéèyàn kan wá dá kóńkó nìkan dá jẹ láàrin abàtọ́ pọ̀lọpọ̀ èèyàn wà yóò fọ́n nìkan o because àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde ní ìsìn àjọ ṣe struggle yẹn ni o Ìgbòho nìkan kọ́ ló ṣe struggle àjọ máa pín ní o 50 billion naira ta ni ó fún yàn ṣé Buhari ni ó fún yàn Buhari tó láwọn ojú kọ́kọ́ ogún lọ àbí Tinubu ni ó fún yàn 50 billion naira ẹ̀ tí ẹ̀ sọ̀rọ̀ ń pa 100 million ẹ̀ sọ̀rọ̀ ń pa 200 million ẹ̀ sọ̀rọ̀ ń pa 50 billion naira you just be mentioning owó láì anyhow well nínú last video ẹgbọ́n nǹkan tí Portable sọ wọ́n láwọn blogger ni wọ́n post ẹ̀ àwọn blogger post ẹ̀ ìwọ náà dẹ̀ verify ẹ̀ o dẹ̀ dédé accuse ẹni ẹlẹ́ni kó gba 50 billion naira so kálẹ̀ tó fẹ́ sùn ẹ sí kóòtù nísìnyí yóò béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ń ti gbà ọjọ́ wo ló ń gbà ta ló gbé fóun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ well Àkàndá ọ̀rọ̀ Awikoko Ọlọ́run ni ó ṣàánú gbogbo wa ọ̀rọ̀ lẹ́tí gbọ́ ìhò olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọ̀gbà owó kankan lọ́wọ́ ẹnikẹ́ni o.